ǹjẹ́ àwọn ará China yìí ò ní gba Nàìjíríà lọ́wọ́ wa níjọ́ kan? Kinní kan ń ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà, àwọn èèyàn ò sì mọ̀. Àwọn tí wọ́n sì mọ̀ tó yẹ kí wọ́n sọ̀rọ̀, wọ́n dákẹ́ bí ẹni tí ò mọ kinní kan, tàbí bí ẹni tí làákàyè wọn ò ṣiṣẹ́ sápá abẹ̀ rárá. Lásìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ táwọn ìjọba orílẹ̀-èdè wa ń ṣe báyìí, àwọn China ló ń ṣe wọ́n o. Àwọn China níjọba àpapọ̀ ń gbéṣẹ́ náà fún, pàápàá ìjọba àwọn Buhari yìí. Àwọn China ló wà ń di ọ̀nà rélùwéè wa, àwọn ni wọ́n ń ṣe títì, àwọn ni wọ́n ń bá wọn dá sí pápákọ̀ òfurufú, títí dọ́nà ojú omi wa. Èyí tí ò bá jáwọn ni wọ́n ń ṣe sóòsé, yóò jáwọn ni wọ́n ń náwó ẹ̀, tàbí kó jọ̀wọ́ wọn níjọba Buhari yìí ti yáwó tí wọ́n fi ń ṣe é. Èyí já sí pé kò síṣẹ́ kan tá à ń ṣe ní Nàìjíríà yìí táwọn ará China ò lọ́wọ́ nú ẹ̀. Èyí tó sì pọ̀ nú iṣẹ́ wọ̀nyí, gbèsè ni. Gbèsè níjọba Nàìjíríà ń jorílẹ̀-èdè China. Gbèsè tí Nàìjíríà ti jẹ China báyìí, ìjọba Buhari yìí ò lè san, kódà wọn ò lè san dédàjì, nítorí lójoojúmọ́ ni gbèsè náà ń bímọ sí i. Bówó èlé ṣe ń gun orí wọn, bẹ́ẹ̀ níjọba yìí tún ń yọ̀ míì sí i. Yàtọ̀ séyìí, ogunlọ́gọ̀ àwọn iléeṣẹ́ tuntun tí wọ́n ń dá sílẹ̀ ní Nàìjíríà, látèkó títí délẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá, àwọn ará China yìí ló ń dáṣẹ́ náà sílẹ̀, tí wọ́n sì ń fa àwọn ọmọ tiwa, àwọn tó kàwé àtàwọn tó kọ́ṣẹ́ ṣe lébùrà láwọn iléeṣẹ́ wọn. Gbogbo iléeṣẹ́ tí wọ́n wá ń dá sílẹ̀ yìí kì í ṣojú lásán o. Ìjọba China fúnra wọn ni wọ́n ń yọ́ pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ wọ̀nyí lówó, tàbí kí wọ́n tiẹ̀ fáwọn míì pé kí wọ́n wá fi dá iléeṣẹ́ oríṣiríṣi sílẹ̀ ní Nàìjíríà, nítorí ìlú tó tóbi jù láfíríkà nìyí. Eléyìí kò lè jẹ́nú àwọn ìjọba China yìí ló dáa débẹ̀, bẹ́ẹ̀ ni kò lè jẹ́fẹ́ àwọn Nàìjíríà làwọn ìjọba China ní tó báyìí. Wọ́n rohun tí wọ́n fẹ́ mú Nàìjíríà ni, wọ́n fẹ́ fìdí ajé wọn sọlẹ̀ síbẹ̀, wọ́n sì fẹ́ ní kápá lórí ohun gbogbo tó bá jẹ́ ti Nàìjíríà. Paríparí ètò yìí ni pé àwọn iléeṣẹ́ ńláńlá tó jẹ́ ti China yìí ti bẹ̀rẹ̀ ètò kan. Gbogbo àwọn ọmọ wọn tí wọ́n bí síbí, tàbáwọn tí wọ́n kó wá, wọ́n ti ṣètò ẹ̀kọ́ abẹ́lé fún wọn. Èdè orílẹ̀-èdè yìí ni wọ́n ń kọ́ wọn. Bí wọ́n ti ń káwọn ọmọ yìí ní Yorùbá, bẹ́ẹ̀ ni wọ́n ń kọ́ wọn ní Ìgbò, bẹ́ẹ̀ náà ni wọ́n ń kọ́ wọn láwúsá. Eléyìí náà kì í ṣe ohun tí wọ́n kàn ń déédéé ṣe, nítorí agbára àtowó tí wọ́n fi ń ṣe kinní náà jẹ́ kó hàn pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe é ni. Ó sì nídìí kan tí wọ́n fi ń ṣe é. Ìdí náà kò sì ju pé táwọn ọmọ wọn bá gbédè wa, wọn ò fáwọn ọmọ wa, wọn ó sì dọmọ onílùú. Táwọn náà ò dẹ́yà ńlá kan tí ò ní ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn. Táwọn ẹ̀yà tiwa tí wọ́n jó nílùú ó sì dèrò ẹ̀yìn lójú wọn. Báwọn orílẹ̀-èdè tí wọ́n lágbára, tí wọ́n sì lọ́gbọ́n, tí wọ́n sì lété láti gborílẹ̀-èdè míì, tàbí láti korí àwọn ẹ̀yà abẹ̀sábẹ́ ti máa ń ṣe nìyí. Ìjọba tiwa ni òjìgìrì, àwọn ni ò mọ ohun tí wọ́n ń ṣe. Ìjọba Buhari ń gbowó lọ́wọ́ àwọn China, wọ́n rò pọ̀ fẹ́ ni, wọ́n ń yáwó ṣiṣẹ́, wọ́n ń gbéṣẹ́ àwọn ibi pàtàkì fún wọn, àwọn ibi tíṣẹ́ ẹ̀mí orílẹ̀-èdè dúró lé lórí bí ọ̀nà rélùwéè, ibùdókọ̀ òfurufú, ibùdókọ̀ ojú omi, àtàwọn iṣẹ́ míì tó mẹ́mí ilẹ̀ wa dání fáwọn China. Bẹ́ẹ̀ ni wọ́n ń yáwó tí wọn ò ní lè rí san bọ̀rọ̀ lọ́wọ́ wọn. Kí ni ó wàá ṣẹlẹ̀ sí wa? Ìyẹn ló ṣe jẹ́ lójoojúmọ́ làwọn ará China yìí ń ya wọlé, tí wọ́n ń dé sí Nàìjíríà tọmọtọmọ tẹbítẹbí wọn, nítorí pé owó tí wọ́n ń yá wa, ìrọ̀rùn ló ń jẹ́ fáwọn mínísítà àtàwọn òṣìṣẹ́ ọba láti kó o náà. Wọ́n ti jí púpọ̀ ńbẹ̀, kò sì sẹ́ni tó yà wọ́n China yìí lọ́wọ́ wò. Bẹ́ẹ̀ lójoojúmọ́ ni wọ́n ń gbilẹ̀ bí ọ̀gẹ̀dẹ̀ ńlẹ̀ wa. Kò sóhun tó burú báwọn ẹ̀yà kan tàbí ìran kan tàbí orílẹ̀-èdè kan bá lọ síbòmíì láti ṣòwò, ṣùgbọ́n ńgbà tẹ́ni tó bá ṣòwò ńbì kan bá múra kankan láti gborílẹ̀-èdè tí wọ́n ti wá ṣòwò yìí lọ́wọ́ àwọn tó ní, ìjọba abẹ gbọ́dọ̀ lo làákàyè kí wọ́n lè lórí pípé láti rí i pé yìí kò ṣeé ṣe. Àwọn China yìí ò ro dáadáa fún wa o, oníṣòwò ni wọ́n, àwọn míì tiẹ̀ ń wa góòlù wa lọ. Kò sí sóhun tí Nàìjíríà ní létò ọrọ̀ ajé tí wọn ò fẹjú mọ́, ṣùgbọ́n kò sẹ́bi lọ́wọ́ ẹni tó jámọ̀lá tí ò ṣíwọ́. Àwọn afẹ̀gùsí ṣe nọ́mọ̀ ni ò ṣeun. Àwọn China yìí múra láti ṣe nǹkan kan fún wa ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni kinní náà kì í ṣe èyí tí ó dára fún wa nídìí ẹ̀. Kíjọba Buhari yà tètè gbé gidi kinní ọ̀hún, káburú tó bá wa ńlẹ̀ wa. Ọ̀ràn kọ́ o, bí náà ò bá wọ̀ mọ́, ẹ san gbèsè tẹ́ ẹ jẹ wọ́n ní China, kẹ́ ẹ ní káwọn tó wà níbí náà padà sílé, kí kálukú máa jórúkọ bàbá ẹ̀. Ìjà kọ́ rárá o, ó ṣojú mi kò rò nìyẹn o.
nínú ìwé ìròyìn aláròye tó jáde lọ́sẹ̀ yìí.